àjànàkú kọjá ọmọrí nǹkan fìrí bá a bá rẹ́rìn kápá rẹ́rìn. Alhaji Muhyiddin Akànní akíndọ̀ ìsọ̀lọ̀ Ìjẹ̀bú. Aláṣẹ Diamond Hotel òyìnbó onífòòmù. Olówó orí àìná òrósùn ẹlẹ́dàá owó mọ́sí pẹ̀lú mi ní ṣe ọjọ́ mi lónìí. Àṣeyí ṣàmọ́dún lágbára Ọlọ́run. Ìyàwó yín ló ní kíkí. Ìjẹ̀bú alárèhùn lẹ́sẹ̀ túndé. Ẹ̀wẹ̀ tó mọ kíje jọmọ Ìjẹ̀bú pátápátá. Nítorí Alhaji Muhyiddin Akànní tí sọjọ́ mi ló ní mo ṣe kí. Akíndọ̀ ìsọ̀lọ̀ Ìjẹ̀bú. Aláṣẹ Diamond Hotel ẹ̀kọ́ ọdún òyìnbó onífọ̀mù ogún àṣeyọpọ̀ ewu orí kádùn. Olówó orí àná òrósùn. Ẹlẹ́dẹ́dì owó bọ̀sí pẹ̀lú mi ẹ̀kọ́ ọdún ẹ̀kọ́ àṣeyẹ. Ọdọọdún ni lásán lọ́gùn lọ́gùn. Ọdọọdún ni kọ̀mísọ̀ lágbàlagbà pálúbákọ̀lù fèrèkú onísọ̀lá ìfìkú wálé ayé. Àti sọ̀dọ̀ èyí láyé Olódùmarè oníjàmbé yìí sàṣẹ́mọ́. Kí n tó mọ̀lẹ́ yẹ ṣègbè Olódùmarè ọba tó jójú mi ṣe. Ìbálòdé tó ní ooo. Ìbá bàbá mi ọba tó jójú mi ṣe, ọba tó jójú mi ṣe nígbà gbogbo lọ́jọ́ tó ń gbé. Ọba tó ní mọ́ ṣe. Ọba tó ti wà lẹ́yìn, ọba tó tún jẹ́ k'Alhaji Muhyiddin ó kádùn. Ẹsẹ̀ Olódùmarè ọba dúpẹ́ oore. Akànní. Bínú rẹ̀ ló bá wà lówó lẹ́yìn, ìkúlé ló bá wà wọ̀ ọ̀dẹ̀. Ìyá rẹ̀ ló bá sì wà wọ̀, lọ́kàn ló máa gbọ́ wíríwíri ọ̀rọ̀ lẹ́nu. Ọmọ alárèhùn lóò. Ìjẹ̀bú eré ti wà nílé bàbá tó bí olóko. Ọba alágẹmọ mẹ́rìndínlógún. Olówó sílé náà ṣe ní náwó bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọba aládìyẹ ògògò bàtà. Èyí tí fẹ̀yìn tí èyí tí ẹwọ́ gbàǹgbàǹgbà nílé. Ọba adìyẹ bàlòkùn dédé. Ará òrokùn bẹ́ẹ̀ lára òrà adìyẹ. Ǹlẹ́ ọba aládìyẹ ògògò bàtà. Wọ́n ní bọ́wù jẹ́ fún owó ni rẹ̀ wíníwíní. Bọ́wù jẹ́ fún owó ni rẹ̀ wíní. Bọ́wù jẹ́ fún ọmọdé rẹ̀ tó fún ọmọdún alágẹmọ. Ọmọ dúdú lé tí ò mọ bẹ́ẹ̀ sè. Mo bá tó mọ bẹ́ẹ̀ sè ó sí nílé lọ́jọ́ ìyá sí. Ọba Jagalúra, ọba fìdí pátámọ́lẹ̀ nílé Ìjẹ̀bú. Ló kọ́ náwó sílé kówó dọ́là ó tó dé. Ọmọ àrígbá lábúwó. Ọmọ òṣùpá yọ lókè tété. Wọ́n lọ́sùpá yóò kú tó. Wọ́n dẹ́jọ́ wọ́n rẹ̀ bá tó lóde ìkúṣọ́ ọba Jagalúra ọba fìdí pọ̀ṣẹ̀ fún ẹ̀. Akànní o, gbogbo Ìjẹ̀bú pátá tí mo ní olówó ní ìṣèjìlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Òun náà fi wípé ìtọ́ Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni, kẹ̀tù Ìjẹ̀bú owó ni, èsì Ìjẹ̀bú owó ni, iwájú Ìjẹ̀bú owó ni, ẹ̀yìn Ìjẹ̀bú owó ni. Ìjẹ̀bú ọmọ àfi gbogbo ara sanwó nínú àwọn bàbá tó bí ọlọ́pọ̀ gbogbo ni. Akànní o, ìyàwó rẹ̀ ló ní ìmọ̀jọ́ nígbèjọba ìjọ olóòṣè. Ó lọ́jọ́ kí ọkọ mi lè jì kátó ìjà sanwó jábọ́. Ó ní ìmọ̀dúpẹ́ gbogbo ìfẹ́tò oníṣòwò ni. Ó ní ìrànlọ́wọ́ olóòṣè tó gbòun bòun ṣe rí. Olóò mọ̀mọ́ fi máa kọ́kọ́ fìyà jẹ òun. Ó lálàyé eré lọ́kọ̀ mi o. Ó ní àdọ́gba tẹ́lẹ̀ lọ́kọ̀ tẹ́lẹ̀. Akànní tóbìnrin pàdé lọ́nà tó mú sẹ́kù. Tó ní bẹ́ẹ̀ yóò lè jókòó ẹni. Á sì jalè ẹni. Èyí ò wọlé jalè ẹni bẹ́ẹ̀ ni ò lè jókòó yìí. Olówó orí àìná òrósùn ní ìṣe lágbọ̀ lọ́hùn ọba.